ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ó tẹ arákùnrin kan tó da omi gbóná sí ọ̀rẹ́bìnrin rẹ̀ lára ó sì tún ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ ọ̀hún. ọkùnrin kan tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá ẹni ọdún márùndínláàádọ́ta Bánkọ́lé Ọ̀gíní ni ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti tẹ̀ fún ẹ̀sùn wípé ó ṣekú pa olólùfẹ́ rẹ̀ tẹ́lẹ̀ rí lẹ́yìn tó pè é wá sí ilé rẹ̀. àfúrásì ọ̀hún ni ọ̀pọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ọ̀nàrẹ́bù Kọ́lé ni ó ránṣẹ́ pé ọ̀rẹ́bìnrin rẹ̀ wípé kó wá sí ilé òun ní agbègbè Danjuma ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ọ̀gíní ni ìgbàgbọ́ wà yí pé ó da omi gbígbóná sára ọ̀rẹ́bìnrin rẹ̀ kó tó ṣekú pa á ní inú ilé wọn tó sì tún kó ìfun arábìnrin ọ̀hún jáde. ẹsẹ̀ àti apá obìnrin ọ̀hún ó wà ní dídè. Bánkọ́lé Ọ̀gíní lásìkò tó ń bá àwọn iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ ní olólùfẹ́ òun tẹ́lẹ̀ rí ni òun pè fúnra òun wípé òun nílò ìrànlọ́wọ́ rẹ̀ wípé kó wá yọjú sí òun ní ilé. ó ní arábìnrin ọ̀hún ó dé inú ilé òun sì ra ọtí ẹlẹ́rìndòdò kóòkì fún un láti fi ṣe é ní àlejò. mo ra méjì. kó tó mu kóòkì rẹ̀ tán ó ti ṣubú lulẹ̀. bí ó ṣe ṣubú yìí ni ẹ̀rù ṣe bẹ̀rẹ̀ sí ní bà mí. Ọ̀gíní tẹ̀síwájú pé ẹ̀rù ló bà mí tí mo fi da omi gbígbóná sí i lára àti àwọn ìgbésẹ̀ míì tí mo gbé nípa dídi ọwọ́ rẹ̀ àti ẹsẹ̀ rẹ̀ sẹ́yìn tí mo sì ṣe ọ̀bẹ kó ìfun rẹ̀ jáde. mo rò yí pé tí mo bá da omi gbígbóná sí i lára yóò lè jí sáyé. mo de ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ sẹ́yìn. ẹ̀rù náà ló bà mí tí mo fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. mo gé àwọn apá rẹ̀ àti ẹsẹ̀ rẹ̀ pẹ̀lú èròǹgbà wípé màá lọ sọ́nù síbì kan. mo yọ ìfun obìnrin náà lásìkò tí ó wá sí inú ilé mi. mo ṣe gbogbo àwọn nǹkan yìí nítorí ẹ̀rù tó ń bà mí. agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo Fúnmi Ọdúnlámì ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì ní àfúrásì ọ̀hún ti wà lákàtà àwọn ọlọ́pàá tó ń kà bòròbòrò nígbà tí àwọn mọ̀lẹ́bí olóògbé arábìnrin yìí tó wáá fi ọ̀rọ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Ọdúnlámì ní olólùfẹ́ tẹ́lẹ̀ rí ni àwọn jẹ́ ni òun ṣe pè é wípé kó wá sí ilé òun ṣùgbọ́n ẹ̀mí èṣù ló wọ inú òun tí òun fi ṣe bẹ́ẹ̀. ọmọdébìnrin kan tí olóògbé bí òun ló lọ fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí wípé ìyá òun jáde nílé ilé ẹni báyìí ló sì sọ pé òun ń lọ. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí àwọn ò rí ìyá òun mọ́ ni àwọn fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. ọmọbìnrin arábìnrin tó kú yìí àti àwọn ọlọ́pàá ni wọ́n dé ilé Ọ̀gíní tí wọ́n sì bá òkú ìyá rẹ̀. iléeṣẹ́ ọlọ́pàá wá ti gbé sí ọ̀dọ̀ báyìí wọ́n sì ti tì í mọ́ inú gbọ̀ngàn. wọ́n sì gbé òkú arábìnrin náà lọ sí ilé ìgbókùpamọ́sí ní ìpínlẹ̀ Ondo. iléeṣẹ́ ọlọ́pàá wọ́n nawọ́ gan ẹnìkan tó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ ní ìpínlẹ̀ Ondo.